ọmọ alámọ̀ àjàká omi lódì ọmọ alùkéré bọ̀ ṣànmú ọmọ ọlọ́ṣàn àrègbẹ́ ọ̀ṣàn ìbágbẹ́ káàbà àti ṣẹ́já omi rán ọmọ eléré mẹ́fà omi bàbá èjì gbérí gègé èjì kò mùmù ròdò èjì kòkù ìrètí ọ̀nìkà abomi ọba mú ọmọ olùjí àrèjẹkùn ọmọ àrèjẹkùn máa ẹkùn tẹ́ lójókòó ọmọ olópópó bíbẹjú òkè èrò ọ̀nà ìbọ̀ o ọmọ olúgbòhùn mọ̀lẹ̀ káàjòjì mọ́ ọmọ apájá súlẹ̀ pọ̀lú ọ̀sọ́dẹ ọmọ arópò ìpàbọ̀ dédé ọmọ igi rabata lókun ọmọ àròsọdò okòlà o ọmọ méjì dúró ṣùṣùdì yádàyàbá ọmọ àgbọ̀nṣèjì bára ìjòwú kì mọ́rọ̀ náà ìlámọ̀ ọ̀kan jòwú ọ̀kan renú para ọmọ olókè agùn róṣù ọmọ olókè agùn rọ́ṣù pálíbì kan tí kàn yẹ ó dẹ́ ọmọ olókè kan tí gbàrókò ọlá àtàrókò ọlá o ọmọ olókè agùn yájòyè ọba ọmọ olókè ifá mọ́gùn òkèlè láwùlẹ̀ rìn ní mogun kọ́kẹ́ milton ọmọ olókè agùn ṣọ́rọ̀ o.